Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program. Ẹ kú dédé àsìkò yìí o. Ẹ dẹ̀ tún káàbọ̀ sórí ètò ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín láti iléeṣẹ́ ìkànnì OTV níbi tá a ti ń dá bí ẹdun tá a ti ń rọ̀ bí òwe nígbà tó jẹ́ pé ọba náà ló kúkú forí ẹ̀wà fákòkò tiwa o. A kú bójú ọjọ́ ti rí bówó ní lọ́dọ̀ yín lọ́hùn ṣáájú ti bugbájẹ sọ́jà tà wàràwàrà torí pé tó dá mi lójú náà nípa ọmọ ẹ̀ta ní kọ́kọ́ ta kí gbogbo ọmọ ẹranko tó tà ajé àfilẹ̀ gbogbo wa ṣe lé ògúngún núsọ bòjá fọdẹ̀dẹ̀ gbogbo wa ṣe gbogbo àwa ò ní báláyé fọwọ́ tayé gẹ́ngẹ́ o gbogbo ìta bá ṣe níṣẹ́ ńkọ́ ajájẹmọ́wọ́ àti àjẹmọ́nú fún kálukú wa àtẹ̀wé àtàgbà láṣẹ ti Lédùmarè tó bẹ́ẹ̀ bá wà lórí ètò pẹ̀lú mi lónìí ètò ọ̀hún náà ló balẹ̀ bí àwàrà òjò sójúde yín yóò wá wù mí kẹ́ bá ń wá pèrè fìdílé àbí kẹ̀kẹ́ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ kájọ kán lágbàmì ètò tòní kí làwọn ọ̀rọ̀ míì tó tún jẹyọ kí làwọn tuntun míì tẹ́tún tó yẹ kẹ́ ẹ gbọ́ sí kẹ́ ẹ mọ̀ sí àti sọ fún yín wípé bó bá ti ń jáde tó ń tẹ̀ wá lọ́wọ́ tá a ti ń fetí wa gbọ́ tá à ń fojú wa rí ẹ̀yin náà máa láǹfààní àti gbọ́ àti fojú rí bákan náà bó bá ti wá jẹ́ bẹ́ẹ̀ ni lórí ètò tòní àtúntì dé bá a ṣe máa ń dé náà nù ẹ bá ń ké sí wọn láké ẹ ké sí wọn lóko o ẹ ké sí wọn lọ́wọ́ rọ̀gbọ́n àga o kájọ karabọ agbámi ètò tòní lórí ìkànnì OTV níbi tá a ti máa ń mú wá fún yín lọ́lọ́kan òjọ̀kan torí pé òdu ni wá a kúrò láìmọ̀ fọlọ́kọ̀ tí yín tó lórí ètò tòní ibo là ń lọ ibo la fẹ́ yà sí ibo la fẹ́ dé dúró lákọ̀ọ́kọ́ ẹ jẹ́ kí n nà ń bẹ̀ fún wa o mo láǹfààní láti sọ fún wa wípé Naira Marley ó ti wà ní àrọ́wọ́tó àwọn agbófinró báyìí lórí ìfọ̀rọ̀wánilẹ́nuwò àti ìwádìí kíkún lórí ìṣẹ̀lẹ̀ ikú èyí tó pa ìlérí olúwa lọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Lẹ́yìn èyí ọ̀rọ̀ jáde o látẹnu gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ ni tí gbogbo yín ti mọ̀ látànà kó tó dé ní Klef òun náà sọ̀rọ̀ kí lohun tó rí mú bọ̀ kí làlàyé tó rí ṣe fún wa ẹ farabalẹ̀ lórí ètò kẹ́ ẹ bá mi gbọ́ a ó padà láti bẹ̀ o a ó padà yà sí ọ̀dọ̀ bàbá Mohbad bàbá tó bí ìlérí olúwa Ọládìméjì ọmọ alọ́ba fúnra rẹ̀ gangan tó dolóògbé àwọn náà ṣe àwọn àlàyé nǹkan kan o láwọn nǹkan tó jẹ́ kẹ́ ẹ gbọ́ sí tó dẹ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀ sí ni pẹ̀lú tó bàbá wa kúrò ní abẹ yẹn ọ̀rọ̀ ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ wípé kí Mohbad tó kú ó ń ṣe àyàn kankan ọkọ̀ ayọ́kẹ́lẹ́ lẹ́yìn tó wá kú tán yìí kí lohun tó ṣẹlẹ̀ lórí ìdúnàdúrà lórí ọ̀rọ̀ ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ọ̀hún gbogbo ẹ̀ náà lẹ́ẹ̀ láǹfààní àti gbọ́ o lórí ètò tòní bàbá tó wá kúrò ńbẹ̀ ọ̀rọ̀ míì wà tó jẹ́ ìtanilólobó tó sì jẹ́ ìpè sákíyèsí tí fọ́nrán ẹ̀ náà fojúlédè tí mo tún máa fẹ́ kẹ́ ẹ tún gbọ́ sí kẹ́ ẹ mọ̀ sí àti pé kí ni ìgbésẹ̀ tuntun ọ̀hún tó dalé lórí gbogbo ẹ̀ nínú ètò tòní tá a wà yìí òun náà lájọ máa jọ kó jọ pọ̀ lájọ máa jọ gbádùn ẹ̀ torí pé kó lè dùn kó lè ní gbọgbọ́n nú ni bẹ́ẹ̀ bá wá ti yá yín tẹ́jú wà lórí ètò pẹ̀lú mi ẹ máa like kẹ́ máa share o kẹ́ dẹ̀ máa subscribe ní báyìí ẹja taraba agbámi ètò lọ́lọ́gbọ̀n rọ̀gọ̀dọ̀ gẹ́gẹ́ bí àlàyé tí mo ti ṣe ṣáájú lórí ètò tòní wípé ìpele náà ni ọ̀rọ̀ ọ̀hún bọ́ sí ó ti yá o ẹ jẹ́ ká lọ. Lákọ̀ọ́kọ́ mo láǹfààní láti ṣàlàyé lálàyé fún yín ní kíkún nígbà tí ẹ ó sì rí gbogbo ẹ̀ náà bó ṣe lọ àti bó ṣe jẹ́ wípé Naira Marley ẹni tí ó jẹ́ alákòóso àti olùdarí iléeṣẹ́ Marlians Record tí àwọn èèyàn fìgbà kan mọ̀ wípé ó jẹ́ ọ̀gá sí ìlérí olúwa ọmọ alọ́ba mo láǹfààní láti sọ fún yín pé ní báyìí ìwádìí ń tẹ̀síwájú o lórí ọ̀rọ̀ ikú tó pa Mohbad nítorí pé ó ti wà ní akóló àti àkàtà àwọn agbófinró bí mo ṣe ń ṣàlàyé fún yín
kó wá lè dá yín lójú kẹ́ lè rí àrídájú ẹ̀ kẹ́ dẹ̀ lè gbọ́ gbogbo bó ṣe lọ àti gbogbo bó ṣe bọ̀. Ẹ tẹ̀lé mi báyìí ní wàrà ń ṣiṣà o láì ní dònà pẹnu. Ẹ jẹ́ àjọ lọ wo fọ́nrán yìí. Bá a bá wá padà dé ká padà sórí ètò bá a ṣe làálẹ̀ fún wa lákòókò. Ó ti yá, ẹ jẹ́ ká jọ lọ. Authorities in Lagos State have taken Afrobeat star Naira Marley into custody. Aziz Fashola aka Naira Marley has been taken into custody for interrogation and other investigation activities. Lagos State Command Police spokesman Benjamin Hundeyin said this late on Tuesday. Naira Marley is expected to assist the police in their investigation into the demise of his former signee, Ilerioluwa Aloba, better known as Mohbad. While the singer has been accused of having a hand in Mohbad's death, he vowed to clear his name and had before the police statement confirmed that his arrival in Nigeria is to help the probe into his former signee's demise. I'd like to share that I've just arrived back in Lagos, Nigeria to assist the authorities with the ongoing investigation. He tweeted this on Tuesday. It's important I do my part for Imole. I'll be meeting with the police with hope for the truth to be uncovered and for justice to prevail. Tuesday's move is the latest development following Mohbad's death. He died in questionable circumstances, with claims that he was abused before his passage. Since his demise, Nigerians have demanded an investigation into the circumstances surrounding his death. There were protests in several parts of Nigeria as young people poured into the street to register their grievances over the singer's death. Although Mohbad was buried less than 2 days after he died, police authorities exhumed his remains. An autopsy was later conducted, but the result is not yet out. The federal government has also waded into the matter, with the Senate visiting the late singer's family and observing a moment of silence over the star's demise. Governor Babajide Sanwo-Olu also asked the Department of State Services, DSS, to join the probe, promising to ensure justice was served. Òun lẹ gbọ́ yẹn o, gẹ́gẹ́ bó ṣe lọ àti bó ṣe jẹ́ ìgbésẹ̀ tíjọba náà dẹ̀ ń gbé àti ìjọba ìpínlẹ̀ Èkó pàápàá, gbogbo ẹ̀ náà ńlẹ̀ ti gbọ́ nínú fọ́nrán èyí tá a ṣàfihàn ẹ̀ fún yẹn. Ẹ já tẹ̀síwájú, ọ̀rọ̀ kù o nítorí pé ó kù náà ni ìbọn ró. Ẹ já lọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Sam Klef. Gbogbo yín lẹ kúkú mọ̀ òdúlò náà kì í ṣàìmọ̀ fólókò lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ikú Mohbad yìí. Àwọn ìrìnwó lòun náà ti rìn, àbọ̀wò ló mú jáde ńbẹ̀ tó fẹ́ kẹ́ ẹ gbọ́ sí, tó dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ sí. Tó bẹ́ẹ̀ bá wà lórí ètò pẹ̀lú mi lónìí tẹ́ẹ̀dẹ̀ ń gbádùn bí mo ṣe mọ wá fún yín lọ́lọ́kan ọ̀jọ̀kan yìí, bẹ́ẹ̀ bá ti ń bá mi like, tẹ́ ń bá mi share, tẹ́ ẹ tún bá mi subscribe, ẹ jájọ kẹ́sẹ̀ lọ kájọ lọ gbọ́n tí Sam Klef ní láti ṣe lálàyé fún wa. Kí lóhun tóun náà rí o, kájọ fojú wò ó. Ti yá, ẹ jẹ́ kájọ lọ. Tó ẹ má bínú, kí n tó yà ní abẹ yẹn, ẹ jẹ́ n sáré ṣe lálàyé fún wa wípé lórí ètò tòní bákan náà ẹ láǹfààní àti pè o, ẹ láǹfààní àti pè. Mo ṣe ní kàn dá fọ́nrán yẹn dúró kí n lè rí ṣe lálàyé fún yín, nítorí pé bá mú wá báyìí sójú ìwòran yín, tẹ́yìn náà bá wò tẹ́ bá gbọ́ àwọn kan tá a mú wá fún yín, ó ṣeé ṣe kẹ́yìn náà ní gbólóhùn kàbí méjì tẹ́ ẹ fẹ́ sọ sí àbí tẹ́ ẹ fẹ́ fi kún kó lè dodidi. Ńlá yìí máa ń sọ pé ó kan tiwa ká fi kún èjì kó lè dodidi ni. Bó bá wá ti wá yá yín báyìí, ẹ já lọ ká lọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Sam Klef o. Bí mo ṣe wí lẹ́ẹ̀kan, bàbá wa padà dé ńkọ́ ká tẹ̀síwájú lórí ètò. Ó ti yá. Is Sam Larry bigger than the Nigerian police? I want to know. We have a lot of videos out there. Okay, let him provide to us the account to send the 2 million naira to. Show us how did he pay him their money, because I believe at that point in time, he was still under Naira Marley.
So if he was to do a business with Mohbad, according to what he has written, then it means that it was Naira Marley that he was supposed to be chasing. So can you see that the story does not correlate? And you put it out there, it's even telling you guys that case closed. Are you guys trying to tell me that Sam Larry is now bigger than your system? It doesn't make sense why you are treating this man like he's like a president. You are treating Sam Larry like he is the president. You are treating him like a king. What are you hiding? For how long? For how long will there not be justice in this country? This case is simple. Go to the immigration, check out their in and out log. Check their passports. When did they travel out? It's in the system there. It's on the immigration there. It's very simple. So somebody came and tell you that he has not been in the country, whereas there's evidence. Look, let me show you guys evidence. Look, read. Let me show you guys another one. You can see for yourself. This is the reason why they've always been jungle justice in Nigeria. Because the police, who is supposed to be protecting the citizen, always protect their master. So who is to protect the common man? That was why the court was created. The court was created to protect themselves from the likes of the hooligans. How did we get here? Since 1960, the hooligans started their own movement. The likes of Obasanjo, they were all hooligans. They got into power. And what did they do with the power they got into? They started this oppression. None of them are innocent. They created someone like Tinubu because Tinubu himself, when he became the governor of Lagos State, he had no money. So he had to create his own system. And that's why he's the most powerful man right now. And that's why he was able to help Buhari become a president. 40 laws of power, positioning. It's like a chess game. You need to think like a mafia. Tinubu understood this game. What did he do? He empowered people. He sponsored people. If you are a policeman, Tinubu will sponsor you to make sure you become a very, very powerful man. He positioned his own people. Look at the Oba of Lagos. The reason why the rich are rich because of fear. The moment you can take fear out of the equation, then you can win. Like me. For me to get involved in this case, I'd rather fight for it till the end. I'm not running. I'm not a coward. I'm not going to be scared. I see a lot of comments. I know people in higher places. I have people in APC. I have friends in there, but I don't care anymore by this time because this is a stain to the brand of APC government. If you are doing something, do it with wisdom. This guy will stain your whites. If this is going to be the renewed hope that he promised Nigeria for, if this is going to be the birthday for Nigerian independence, then do the needful. Whether the autopsy comes out or not, there's evidence of assault in America. That's a case. For the fact that there's already deception already is a crime. When you're trying to mislead the police, you're giving them different direction. That is deception. I believe that this work is just getting started. Now I understand why they had to do Reno Mokri 2 days ago. They now sneak in Sam Larry because Sam Larry was already running. You think we were not tracking him? Boys, they track him now. From Kenya, he was trying to go to Mombasa. So he was running because where you want to go? Your face on the car. So he was running. He had nowhere to run to. So fine. He called out, okay, he's ready to work with to assist the police. Oshe, assistant class captain. Nigerian police. Eshe. With evidence everywhere on social media. Look at yesterday in America. There's a lady that they just arrested in America yesterday. What did she do? She was recording when they were stealing the goods. She's an accomplice. That's how the law is being done. So which law are you guys practicing? Money. Because at the end of the day, all of us have rights in this country. Nobody's bigger than anybody. In this country, Nigeria belongs to all of us. What did they happen? The common man does not have justice. Our politicians, they will steal billions. They will get away with it.
But the common man will still soap. The street will do jungle justice on him. So this message, APC, I'm dragging you. Do the needful. Fix this problem. Let's solve it and move on. Because this case, she says, this case, it cover everybody case. Nobody fit drop song, make it blow this period of time. This is a word case. Let me turn on comment section because my mood now don't change. You understand? My mood have changed now. So let them do the needful. Do your job. Because social media, fine. You can get away with it now. But let me tell you one thing they don't know. Power is temporary. What did I say? Power is temporary. Where is Buhari today? Is Buhari still in power? He has gone back to Daura. Where is Goodluck Jonathan? He has gone back to his normal life. So power is temporary. So whatever you're doing, understand this fact that none of you is bigger than anybody in Nigeria. We're all equal. If Nigeria belongs to all of us, then prove it to us. Enough of bullying. Bullying the citizen during the election, Nigeria were bullying. You divided the country with tribalism. What's going to happen to me? Oh, Sam Klef, be careful. They will kill you. We're all going to die once. You're afraid of death. Nobody's living this world alive. Kill and bury. What are we afraid of that we can't speak out? I do not belong to anybody. I belong to God myself. What is it I've not lost that I can't speak about? Enough is enough. For how long? For how long shall you keep oppressing the common man? If we don't stop the likes of Naira Marley and Sam Larry, then at the end of the day, I can categorically tell you that Nigeria is a jungle. And in a jungle, where the kings refuse to do the needful, there might be jungle justice. And that is why they've been jungle justice in Nigeria. Many of you go to church and you read your Bible upside down. You allow your men of God to brainwash you. How many of them have come out to speak against injustice because they are benefiting from this suffering? Many of you, we've been trying to tell you the truth, but you say we are mad. But how many of them have the courage, like Elijah and Elijah, who called out Queen Jezebel? How many of them? How many of them? The death of this young man is a combination death. It was so planned that you cannot even have trace. But with the video we have, I think that enough should be able to use. At least there should be a jail time. I'm not saying he killed him, but I'm saying he's one of them as a chariot. You see, the templates of everything you guys are saying, if I want to create a cult, I have the template. If I want to create an organization, I have the template. If I want to destroy the world, I have the template. You understand? It's very simple. But I choose light over darkness. What are we all afraid of, Nigerians? It's time for us to come together. It's time for us to unite. We will not be bullied by the police. We will not be threatened by the police. We will stand for justice. And we'll fight for our rights. Otherwise, we will expose everybody. I'm not afraid of death, because death is in my pouch. We're all born. The day we were born to die. So what is it I'm afraid of? What are you afraid of? That thing you're afraid of to lose, you will end up losing it. So what is it that you're afraid of? Speaking the truth. So will you choose light, or will you choose darkness? In Yoruba, there's what we call Orita Meta. In Orita Meta, you have to make a decision in life. Do you want to go left, or do you want to go right? You want left, do you want to choose life, or you want to choose death? We're all born to die. So the moment you understand this fact, then you become courageous like me. The moment we have like 1,000 people like me in the country, where you're afraid to, you're not afraid of what they're going to do to you. They cut my tap
but I find another way to survive. There is always another way. The Bible says God will make a way. It makes a way where there seems to be no way. If only you choose light. We're not relenting on this case. We're not relenting. I know by now you all now realize that this is not a clout. This is becoming real. I know it's scary, but we're not going back now. It's too late for us to turn back. It's too late. Evidence full everywhere. Evidence day. Evidence yapa. Evidence day for song. Evidence day for Twitter. Evidence day for police. So the last question I'm going to ask, who is protecting Sammy Larry? I'll be posting this video on my page, and I want you all to share it. Now, if you notice that I could be able to control my energy. I was high, but I could still bring it low. You need to be able to learn how to master your emotions. Learn how to be in charge. You understand? We're not going back. Asheshe Bereni. We're just getting started. tó ẹ káàbọ̀ padà ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ lórí ìgbìyànjú Sam Klef àti ìgbésẹ̀ tó gbé lẹ fi láǹfààní àti gbọ́ bóun tẹ́ gbọ́ lẹ́nu ẹ̀ bí wọn náà bá nípa tó o lè sà tó o lérè tó ní ìgbésẹ̀ tó o lè gbé ìwọ náà gbé ká lè sọ nípa tiẹ̀ náà wípé o ṣeun èyí tó o lè ṣe o tó ẹjá tẹ̀síwájú lórí ètò ibo ló kù tá à ń yà bàbá tó bí Mohbad sọ̀rọ̀ bàbá tó bí ìlérí olúwa Ọládìméjì ọmọ Alọ́ba àwọn náà mú àwọn nǹkan kan jáde tó jẹ́ kẹ́ ẹ gbọ́ sí tó dẹ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀ sí kí ni ó jẹ́ kẹ́ ẹ mọ̀ nípa irú ìgbé ayé tí Mohbad gbé àti kí ni pàtó ohun tó fà á gangan tí bàbá Mohbad tó ṣe fìwà ń wára sin òkú ọmọ ẹ̀ lójú aráyé ẹ jẹ́ àjọ lọ wo fọ́nrán yìí kẹ́ ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu bàbá yìí nítorí pẹ́ẹ́nu oníkàn òun ló yẹ ká ti gbọ́ pọ̀ òun o bàbá wa padà dé sórí ètò ká tẹ̀síwájú ó ti yá. Mr. Alọ́ba Joseph Oluwabamiwo. Na me being papa of late Mohbad, Ìlérí Olúwa. Mohbad is a very quiet someone. You know, they talk well. Whatever you give to him will satisfy him. He's my friend. We normally move together. Whatever I'm doing, he will try to join me to do it. So we are very close. We just like brother to brother. Ìlérí Olúwa is the kind of person that whatever you are doing, he will like to do something like that because he knows me as a musician. Whenever I'm going out, he's ready to follow me. Sometimes he used to dance, sometimes he'll be the person to back me up. So that is how we started. I didn't think that he can even sing, but there was a time, me with him, we are doing one Redeemed Church, and I promised him that when we finish this house, I'm going to buy him a talking drum. And he was happy. After that talking drum, between 3 days, he know how to play the talking drum. I was so surprised. What kind of talent is this? He will now tell me that, Daddy, don't employ talking drummer. I'll be the one to beat. And he's trying. So that's how we started. You know, I'm a carpenter. He followed me do carpenter also. Even sometimes, if I didn't have anything, he'll be the one to suggest that, Daddy, let me do kolo or let me do akputi, so that we can sell for eating. So that's how we started. So it's a quiet someone and he's ready to do whatever I send him to do.
for me. It was so brilliant. Sometimes I used to be scared that, how come? He used to grab something faster. The first education was the nursery and primary school. They call that school Upper Hand at Shasha. So after 5 years, he left there to primary school, which is at Aboru. We have changing of environment then. We gather money again for him to enter secondary school, which is Uncle Shodis. He spent like 4 years there, but he finished everything at this top school at Odonguyo. That is where he get his school certificate. So from there, we now gather money again. I even collect Lapo money in 3 places for him to enter school, because being a carpenter, I didn't have any capital for him. So when he now decided that Daddy wanted to attend school, I have to be begging my friends. One of my friends' wife stand for me that he will go and help me to collect that Napo. I collect 3 together and I'll give it to him. Okay, you go to school. Let me be facing the penalty of that Napo that I collect. And during the time that I wanted to finish the 2 years, even the grinding machine that I'm using to do my carpenter job, I have to sell it. Living together and your relationship, where in Mama day that time? I don't want to talk much about that, because that is my family affairs. But I will just mention few, because there is one of his songs that even renders say, 10 years I no see mommy, my brothers are hungry. Now, Mohbad is, according to what I teach him, so whatever is doing you, that is what he will use to take this thing. And don't try to be someone. And you listen to that. And firstly, the thing that he first think, how he goes to school, how I take gather money, he use that to compose. That is the only way I will just mention something about my family, because Bugba Shokolaman Salon, our sister was 10 years then. Our junior ones was 2.5 years. That's how I begin to take care of 3 of them. Okay. Many people they talk say, no, the Mohbad papa get plenty wives. Not true? How many wives you get? I can say Mohbad is the causes of that plenty wife. Because after his mama left me, I have to marry another person. Which that one is even try then. But not later, when Mohbad wanted to enter school, that is how she was starting to complain that, you don't open up to me. Whatever you are doing it secretly with your boy. He now said, it's better you should choose one. He said, me or your son. And I opened up that, really, let me choose my son, because I know tomorrow will be better. That is how the stepmother left me, because of Mohbad. This is my son, and I want him to be educated. And he accepted me. So, okay. That's the reason. So, like around which year him be? How old him be when you discover, say, this boy could sabi sing? I said it earlier that me and Mohbad, we are singing together. Even if it was 1 year, whatever I said, he will repeat that. I don't detect him from year 1, when he was 1 year old. About the Peking, people they talk, say, make them do DNA. Some people they talk, say, make them not do DNA, and all of that. What will be your own position? This thing have come to majority now, not only Nigeria. So they should do the proper thing at the proper time. Hey, ọ̀rọ̀ kú ẹ̀ máa fẹ́ kẹ́ explain fún gbogbo èèyàn kan gbọ́ bó ìṣẹ̀lẹ̀ so the concern tó ń sọ ni pé wọ́n ní ẹ̀yin lẹ mọ̀ nípa bó ṣe kú àti pé ẹ̀yin lẹ sí nǹkan kan so a fẹ́ kẹ́ explain fún àwọn èèyàn kó lè wà clear to everybody. Ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ó jẹ́ ká ẹbí ìlú ní kan bí aago 4 ni ìyá ẹ̀ pè mí, ìyá Mohbad.
ó pè mí pé ọmọ mi ní kí n bá wọn ní wọn ní wọn gbé lọ sí hospital. Ìpè yẹn já mi láyà, ó lè bọ́ sí bus stop kí n pàdé ẹ̀ ká lè jọ máa lọ, ojú mi ló kọ̀ gbà kọjá. Àwa jọ dé ibi tí a ti fẹ́ cross orí omi àbẹ̀lọ, so bá ṣe cross orí omi yẹn lọ́nà náà wọn náà ń pè wọn pè mí bó ní ká mọ́ni ká ti pàdé wọn ní ká sọ pé Ọ̀ṣápá London ní island níbẹ̀ èso tàbá débẹ̀ hospital yẹn ní ẹ̀tẹ̀ hospital bàtà máa dé Ọ̀ṣápá London ó ti lọ bí aago méje bíi tó 7 so wọ́n ṣẹ̀ṣẹ̀ wá pé nọ́mbà tèmi pé àwọn ọmọ yẹn ti yá o ká padà sílé gẹ́gẹ́ bí àgbàlagbà àwọn ọmọ ti yá kẹ̀ pẹ̀lú ìpè tí wọ́n ti ń pe ìyá ẹ̀ bó ṣe ń dáhùn látàrí wọ́n sọ pé ara ọmọ yẹn ti yá bí mi àṣẹ ìyá ẹ̀ ṣe wọ mọ́tò nìyẹn kò dìlé bàtà máa rí délé aago 9 ti fẹ́ kọjá torí ó dọ̀kú wà níjọ́ yẹn ó ṣàfẹsẹ̀ rìn dé ilé ọ̀dọ̀ ẹ̀ wọ́n lè jí dọ́dọ̀ ẹ̀ èrè tí mo bá wájú lẹ́gbọ́n ti lé ní 100 níjọ́ yẹn àwọn olórin tí mo bá ń bẹ̀ mo bá Smartan mo bá àyàn mo lè bá synthetic Davido níbẹ̀ àwọn sọ pé kó má jẹ́ kí n wọlé ó ṣe àwọn wọlé ìgbà tí mo lè wọlé mo ti bá òkú ọmọ mi lẹ̀ wọ́n ti fi aṣọ di wọ́n ti fi ọ̀tọ́wọ́dì mímú etí gbogbo wọ́n gbé ìyọ̀lẹ́ láyà nígbà òkè nínú báwo ló ṣe ṣẹlẹ̀ mo sì wá síbí ní ìjẹta tí mi ò gbọ́ bóyá ó sick wọ́n sọ pé ó fi ọwọ́ wound pàtó dẹ̀ bọ́ wound wọ́n fi pé nọ́ọ̀sì wọlé nọ́ọ̀sì wá fún ní injection ó ní injection yẹn lórí heart lára tó fi gbé lọ sí hospital according to them wọ́n ní kò dé hospital ó tó kú so bá tó má dé máa tó nǹkan bíi 2 hours tí a ti wà ní orí ẹ̀mí mo lè discuss àwọn tó wà ń bẹ pé kí la máa ṣe so ìkan nínú àwọn representative Davido tó wá síbẹ̀ bó ṣe ń sọ pé Davido nìkan fún mi ó máa rò pé owó kí ni mo fẹ́ gbà wọ́n fún kan nínú àwọn tó ń tẹ̀lé ọmọ mi which is Darusha so wọ́n gba owó yẹn wọ́n lọ pé kọ́ pé ambulance àpè ambulance àgbé ọmọ mi ó di police station ní abẹ́ police station ní alábì bẹ́ẹ̀ ní Eleganza bus stop ibi tó ní àṣẹ so inú station yìí la wà fún good 3 hours wọ́n tẹ̀lé fún wa ní police report in case tá a bá ń lọ di pé the intention ni pé ká gbé lọ sí mortuary ní Ìkòròdú so wọ́n ti ń write letter fún mi pé okay wọ́n write fún mi bẹ́ẹ̀ bí ọ̀gá kan ṣe jáde láti ní ọ́fíìsì yẹn pé wọ́n gbọ́dọ̀ grant mi ní any police report kí ni ìdí wọ́n ní nígbà tí incident tí ọwọ́ yẹn ṣẹlẹ̀ wọ́n ní ibo láti report pé tó bá rí pé a report omi kan àwọn ló yẹ kán lè fún wa ní police report báyìí ẹjọ́ wọn làwọn lè grant ẹ̀ ok àti determine pé a lọ sí Ìkòròdú mortuary so ambulance tó dẹ̀ gbé wa lọ ó dé Ìkòròdú àdèdè Ìkòròdú ká lè béèrè pé ẹjọ́ kán aláwọ̀ ká gbé bọ́dì síbí wọ́n ní láìsí doctor report láìsí police report wọn lè accept wa ibi tí a ti kọ́kọ́ wà convince me at least àwọn tá a tẹ̀lé mọ́tò they are up to 20 tí a tẹ̀lé dé ibẹ̀ yìí so gbà tí wàá sí báyìí lọ́sọ̀ pé sí mortuary àwọn ò pé kí ambulance ibi tí adágbére fún ẹ̀yìn ok aláti change sínú another vehicle láti bẹ̀rẹ̀ pé bọ́ọ̀lù àti fẹ́ bẹ̀rẹ̀ wọ́n fẹ́ gbà sí mortuary so gbà tí wàá sí pé ọmọ tá a lè dá wọn láti fi ọmọ tó jẹ́ representative ní ti Mohbad yìí síbẹ̀ pé ẹ arrange proper things so kí ẹ get pósí ẹ get aṣọ àti necessary things kí èmi máa lọlé kí n lọ prepare ibi tí wọ́n máa sí sí àbẹ́lẹ̀ nìkan bí aago 8 àárọ̀ àti débi tí wọ́n sí kó tó rò rẹ̀ kó tó di pé wọ́n dìgì rẹ̀ ó ti lọ bí 12 sí 1 kó tó gbé òpin yẹn nítorí pé wọ́n gbà ní mọ́ṣúárì torí kò sí mo fẹ́ tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà
àti ní gbogbo àgbáyé pátápátá ẹ má bínú sí ohun tó ṣẹlẹ̀. Báwọn àlàyé tí mo lè ṣe fún yín náà ni wípé ní ọjọ́ yìí ó ti ń lọ bí aago 4 ìyá ẹ̀ ló pè mí. Ó dẹ̀ pè mí ní ká pàdé lọ́dọ̀ ọmọ pé àjọ débẹ̀ náà ni. Nígbà tá a máa dé ibi tí wọ́n ní ká wá sí ní Ọ̀ṣàpá London pé hospital bẹ̀ ni wọ́n gbé Mohbad sí. Ààrẹ ò yá ni. Ṣùgbọ́n táwọn à ń bus stop mo wá pè wọ́n. Ó yá o, a ti wà ní bus stop o. Ẹ júwe hospital fún wa o. The next thing tí wọ́n sọ fún mi ni pé dájú ẹ̀ padà sílé, ara ẹ̀ ti yá. Pẹ̀lú bá ṣe ń pè wá láti aago 4 títí di aago 7 ẹ wá sọ pé ara ẹ̀ ti yá. Ó dà ìlú wa pinnu pé èmi àti ìyá ẹ̀ àti ẹbí ìyàwó ẹ̀ kan tẹ̀lé wa, àwọn mẹ́ta yìí àwa ń fẹsẹ̀ lẹ́yìn lọ pé a máa délé. Ìgbà tá a máa délé wọ́n ní àní wọlé. Àwọn èrò tí mo bá mọ̀ ti lọ bí 100. Àwọn olórin ńláńlá bíi 3 lọ́ọ̀yà ẹ̀gbọ́n wà ń bẹ̀ tí mo bá ń bẹ̀, sinata wà ń bẹ̀, àníyàn wà ń bẹ̀, so pẹ̀lú representative Davido. So mo ṣàlọ́ pé dídán máa wọlé, n bá wọlé bàbá ọmọ wọ́n ti fi òun di nínú, wọ́n ti fi di létí, wọ́n ti fi lẹ́nu, wọ́n gbé iyọ̀ sí láyà. Kí ló ṣẹlẹ̀? Ọwọ́ tí mo dẹ̀ ti ń bèèrè ló sọ pé ọwọ́ ló ń dùn ún, wọ́n fẹ́ fún ní abẹ́rẹ́ tetanus, abẹ́rẹ́ ló wá gbòdì lára ẹ̀, wọ́n tó gbé lọ hospital. Pọ̀tàlẹ̀ tí ń dúró bí 2 hours. Àwọn oríṣiríṣi èèyàn ló ń wọlé, èrò tí wá pọ̀. Ok, kí ni a lè ṣe? Ọmọ tí Davido rán sí mi, mo lè sọ pé owó tó kó wà ní èmi gbà ó fún ìkan nínú àwọn tó tẹ̀lé Mohbad, which is Darusha, wọ́n transfer owó yẹn sí orí ọmọ ẹbí ìyá Mohbad. So àwọn náà ló pe ambulance. Ìwọ́n ṣe pé àwọn online sí àwọn ló pe ambulance online pé ó ti yá bá máa lọ. Ìgbà táwa ń lọ a lọ sí police station, wọ́n waste time ọdún almost 3 hours láti bí aago 12 yẹn sí bí aago 3 wọ́n fẹ́ fún wa ní police report, so kán lè accept body ẹ̀ ní ibi tí à ń gbé lọ. Wọ́n ti kọ̀wé tán ní tẹ̀ ti sign. Wọ́n fún mi níwèé ní ọ̀gá kan jáde pé wọn ò lè fún mi. Kí ló dé? Ẹ ṣàánú mi. Wọ́n ní láti bí ìgbà tí incident ṣẹlẹ̀ níbo la ti report pé ibi tá a ti report yẹn pé wọ́n ti fún wa ní police report. Gbogbo tó dẹ̀ ṣẹlẹ̀ mi ò rí pé wọ́n report kankan. Ok, a dẹ̀ ti bá ambulance sọ̀rọ̀ pé Ìkòròdú ló ń gbé wa lọ. Mo bìí pé tó bá dé mọ́ṣúárì àbẹ̀ wọn kó bá wa gbà sí ibẹ̀. Bàtà dé Ìkòròdú mọ́ṣúárì àwọn sọ pé kò sí doctor report, kò sí police report pé wọn ò lè gbà. Àwọn tàdé lọ ìlókù yẹn náà yẹn afẹ́ ilé 20, ìyàwó ẹ̀ wà ń bẹ̀, ẹ̀gbọ́n àbúrò ìyá ẹ̀ ó wà ń bẹ̀ pẹ̀lú àwọn títẹ̀ oríṣiríṣi la bá ń bẹ̀. Ẹ̀tọ́ tó yà mí lẹ́nu nígbà tí wọ́n sọ pé ẹ̀gbọ́n ẹ̀ tó wà náà lọ sọ pé òun pè mí, ṣé ó ní nọ́mbà mi ni, ṣé mo rí rí ni, ṣé ó mọ orú èèyàn tí mo jẹ́ ni, ló ń describe mi ni pé ìsìgò ènìyàn kan sáré oríṣiríṣi ni mo gbọ́. So ibẹ̀ láti wá wò pé kí la fẹ́ ṣe, ká wá pe ambulance mi, ká bá exchange àgbèsìnà ambulance. Ok, ìwọ tó gbowó dání take care, gbogbo tó fẹ́ ṣe ń bí wọn ò lè ta pósí lóru. So tílẹ̀ bá mọ́ ẹ arrange jẹ́ kí mi padà sílé kí n lọ máa prepare ibi tí wọ́n máa gbé òkú sí, ó jẹ́ bí mo ṣe fi wọ́n lẹ̀ that very day. Nígbà tí police report ò sí, tí doctor kìíní ò sí, mọ́túárì wọn ò gbà á, mo fẹ́ gbókùn sí. Ìdẹ̀lẹ̀ fílẹ̀ jẹ́ kí n pinnu pé ibi tí mo mọ̀ ó nílẹ̀ sí ibẹ̀ náà mo gbé lọ. So ó jẹ́ ohun tí mo mọ̀ nípa ẹ̀ sí. Lórí ti tọ̀rọ̀ baálẹ̀ tó ń sọ ipò ń pariwo káàkiri pé ẹ̀yin lẹ́ni kò ń lọ ṣe kinní kan, àlàyé òde lè ṣe fún wa lórí yẹn sà. Ẹni yẹn kì í ṣe baálẹ̀ ìlú yẹn gan ti bàjá rí pé olóògbòrò kan ni. So òun ló wà lẹ́gbẹ̀ẹ́ ilẹ̀ yẹn. Nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí mi, mo rí pé ẹni tó lè ràn mí lọ́wọ́ láti gádà àwọn nǹkan tó máa lò ní the following day kí wàhálà má ṣẹlẹ̀ ni mo fi pè é pé iná tó ń jó mi lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí ni even lóru gan àti ń bọ̀ ẹ bá mi kó àwọn nǹkan tá a lè lò ní àárọ̀ lásìlẹ̀. Ó wá yà mí lẹ́nu, wọ́n sọ pé òun baálẹ̀, mo dẹ̀ mẹ́ni tó fi jẹ baálẹ̀ ìlú yẹn
nọ́mbà ẹ̀ wà lọ́wọ́ mi ọwọ́ náà ni àti ríra ní ta ti ń sọ pé wà ẹ̀ fẹ́ ṣe ìgbà tó wá fi rẹ̀ jẹ baálẹ̀ ní òye mi láwọn ẹ̀pọ̀ ní baálẹ̀ bí mi. ẹ̀kejì ohun tó fà á ní pàtó ní ṣàn tó jẹ́ kárìn ayé ò ní pẹ́kọ́rọ́ òun náà lẹ ti gbọ́ yẹn o tó ta ló lè mọ̀ ọ́ pọ̀n bí ọlọ́mọ kẹ́dùmarè má fi iná ọmọ jó gbogbo wa àṣẹ ìdùmarè tó bí bàbá Mohbad tẹ ẹsẹ̀ gbọ́rọ̀ lẹ́nu wọn bí wọ́n ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ olóbó mi ó sáré já wọlé wá bá wa àmọ́ mi ò ní fẹ́ gba ọ̀rọ̀ yìí sọ ẹ tẹ̀lé mi ẹ jẹ́ ká jọ lọ gbọ́ kí ló wà nínú olóbó yìí bá bá padà dé kọ́ ká tẹ̀síwájú lórí ètò ó ti yá. The Lagos State Police Command on Wednesday declared Owodunni Ibrahim, aka Prime Boy, wanted following his failure to honor police investigation successfully sent to him since the commencement of the investigation into the circumstances leading to the death of singer Ilerioluwa Aloba, popularly known as Mohbad. Lagos Police spokesperson Benjamin Udeyi, who disclosed this on his X handle, described Ibrahim to be approximately 1.64 meter tall, male, dark complexioned with tribal marks and Yoruba by tribe. According to the PPRO, Ibrahim's last known address is Third Power, Okieletu Ikorodu. If seen, contact the nearest police station or call 0803-688-5727, Benjamin stated. He added that the State Commissioner of Police, CP Idowu Owanwa, is given a sum of 1 million naira to anyone with useful information leading to his arrest. He posted, CP Idowu Owanwa hereby offers a handsome reward of 1 million naira only to anyone with useful information leading to his arrest. Mohbad, a former signee of Naira Marley's record label, died in Lagos at the age of 27. Òun lẹ gbọ́ yẹn o olóbó tó jálùwá bí ẹ ṣe ń gbọ́ ọ̀rọ̀ lọ lẹ́nu bàbá Mohbad lẹ́ẹ̀kan òun náà ni wọ́n tí wọ́n fi léde rẹ̀ wípé bẹ́ẹ̀ bá bá wọn ṣe kòńgẹ́ ẹ̀bùn pàtàkì ó wà ńlẹ̀ fẹ́ni tí ó bá bá wọn kẹsẹ̀ ìrìn àjò ọ̀hún kárí. tó ẹ wá já tẹ̀síwájú o lórí ètò tòní ibo ló kù tá a fẹ́ yà fọ́nrán ṣẹ́kù tí mo fẹ́ kẹ́ ẹ wo nítorí pé gbogbo àwọn tí wọ́n bá àjọ ń ṣùgbà ọ̀rọ̀ ikú Mohbad yìí kálukú náà ló lẹ́tọ̀ọ́ sí ìpinnu àti èrò ọkàn wọn. fọ́nrán tí mo fẹ́ fi hàn yìí àlàyé wà ńbẹ̀ lórí ìgbésẹ̀ tí wọ́n ní àwọn kan tún ń gbé àmọ́ mi ò ní fẹ́ gba ọ̀rọ̀ yìí sọ nítorí pé wọ́n ní àwọn kan gbé ìgbésẹ̀ pé wọ́n fẹ́ tú Mohbad sí i ẹnu mi kọ́ ló ti jáde o ẹ jájọ lọ wo fọ́nrán yìí ká jọ gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí ìgbésẹ̀ tí mo sọ tí mo mẹ́nu bà yìí àti pé àwọn wo gan-an ni wọ́n wà nídìí iṣẹ́ ọ̀hún gan ṣáà lè mọ̀ wọ́n àbí wọ́n sì wà nípamọ́ tó bó bá ti yá yín ó ti yá o ẹ jájọ lọ wò bá bá padà sórí ètò ńkọ́ ká tẹ̀síwájú. My people, please make una share this update. E dey very important because some people wey support this justice for Mohbad, the report wey I dey get now, they are ignorantly going into a big error. They are going to do something that may rubbish every of their effort wey they don put inside this movement for justice for Mohbad. They are trying to correct an error and in the process making an error. The thing wey happen be say report dey reach me say then they plan to go bury Mohbad
while the investigation is still inconclusive. They never finish investigation. Then they rush, they won't go bury am. Why they won't go bury am where police still dey work on the investigation? If that is true, to me there is something fishing. It be like say them they try to cover something or they don't compromise. And to me, what's the difference between them and Mohbad father, where would they even blame in the first place, say you rush, go bury Mohbad? They don't need it. Mohbad no need rush burial now. They don't need to rush burial. If they rush burial without justice, now still the same thing. His spirit itself no go still happy. So they need to wait so that the investigation can be properly done and complete. The way wey me I dey see am, na those people wey dey fight against DNA. Na those people dey push this agenda, make the rush go bury am. The last time I check, somebody, Queen Mother, go meet the father, make request to give am befitting burial. There's nothing wrong with that, but they can wait. Make they put the dead body for mortuary, make it dey there until they finish the investigation and the DNA test. Okay, now if they rush go bury am now, later there is another thing they need to do to, clarify an investigation. Shey they go uproot am again. It no go make sense now. That one no go possible. So that's why they need to wait. No be say why they rush. They don't need to rush bury Mohbad. Even if he spent 6 months, a year for the investigation to be fully completed, they don't need to rush go bury am. Please make una share this video, make it go, make people see am, make people comment. As we dey go one side for justice for Mohbad, make people sef dey create the awareness, say stop the rush burial. We no want rush burial for Mohbad. E get things wey dey my mind. If they give me the privilege to suggest for government regarding Mohbad after the justice has been served and everything, Mohbad what to be recognized nationally. They supposed to set a particular date where they go they do in remembrance. Then they supposed to put am maybe for our currency for this nation, so that they go they remember am. It's supposed to dey for currency of this nation. Then they're supposed to create a place like maybe a gallery, or it could be like a museum where they go display maybe his wares, his statues, things that belongs to him. People will go there, take picture like a tourist center. Then all the country we stood with us in this particular moment in time, like Cardiff FC football, we recognize Mohbad, they give am jersey, they recognize am. Then all over the world, like McMill, we also talk, that American musician, and different people from different parts of the world, we stood, we speak. They're supposed to bring all those thing, they put it in a kind of frame, then they bring it to the museum or Mohbad gallery. People go to visit them annually, so that it will be in a remembrance of him that people stood. Me, I no relate with her, I no meet her in person, but the reason I'm doing this is everything we do is history. If this world continue for another 50, 100 years, both the people wey kpai Mohbad and some of us fit don go, may we know they are alive, but the next generation, they go one day, talk about it, then they will browse about it, then they will see the impact, the part where they alive this moment take. Some of us where they passive, we look say no be my relation, nothing concern me, and some of us we active, we stood and speak out, then they will also see us. So
That's the reason for all this. Not that we are not busy, we don't have things that we are doing. But they used to say justice for one is justice for all. And if we keep silent, same thing will repeat itself. You know? So that's why we need to speak out. They should halt the rush barrier. Mohbad no need that now. May they put the dead body for grave, for mortuary. After the investigation is fully completed, even the DNA, if they won't do them, it's either they go abroad, go do them, or they invite people from abroad, make they also be part of the DNA. In fact, this investigation, me, I don't shout and tire, say, they supposed to include non-Nigerians, like US doctors, experts, the Russian expert and other this thing, so that for, you know, transparency's sake, make people know say this thing, no, they really do am. Now, if they go ahead and bury Mohbad now without, when the investigation is inconclusive, everybody will know that no matter the result they bring is a forged result. It's not a real result, because there's no point in rushing to bury him. The father rushed bury and we complain. So why are they rushing to bury the dead body now? They should put it in the morgue. So please share this video so that it can go all over. We stand against it. We that are shouting justice for Mohbad, we will be patient on the investigation till the investigation will be completed. We are not in a haste, so they should halt the barrier. We don't need them now. Iyabo Ojo and Tonto Dike, I hope you can see this message. Your intention is good, but the timing is not good. Don't let people later go back and be blaming you, and all the effort that you have put in will be a waste. Don't rush, don't be too excited. Let the investigation be fully completed. Then you can decide and get any kind of casket, maybe diamond, any one you can afford. That will be accepted. But please hold on until the investigation is completed. Please kindly like, share. You can also follow me for new. tó ẹ káàbọ̀ padà o, orí ètò ọmọ Oòduà náà la ṣì wà. Mo sọ níbẹ̀rẹ̀ ètò wípé ẹ máa láǹfààní àti pè bẹ́ẹ̀ bá wà lórí ètò pẹ̀lú mi. Ẹ lè pè báyìí sórí ètò kájọ máa kọ́mọ lùbọ́pọ̀ lọ. Ìṣẹ̀lẹ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad ni o. Kí Mohbad tó wá kú, kí ni nǹkan náà tó dáwọ́lé tó ń ṣe, tó rìnrìn àjò ẹ̀ lọ́wọ́, àmọ́ tí ọlọ́jọ́ dá lọ́wọ́ kọ́ tí ò jẹ́ kó rí òpin ìrìn àjò ọ̀hún. Ó sanwó nǹkan kan, mọ́tò ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ni. Àmọ́ ohun tá a gbọ́ náà ni pé ọkọ̀ ọ̀hún ti wá wọlé wá báyìí. Hello. Hello. Ẹ káàsán. Ẹ kú iṣẹ́ náà. Mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ bàbá àgbà wọn àkàtẹ́. Ẹ bá wá yí dẹ́ fi ń gbọ́ wá yẹn lọlẹ̀, ẹ bá wá yí lọlẹ̀ ká lè gbà gbọ́ yín. Ẹ bá wá yí dẹ́ fi ń gbọ́ wá yẹn lọlẹ̀ tí ò ń gbé yìí. Mo ti gbọ́ sílẹ̀, ṣé ẹ̀ ń gbọ́? À ń gbọ́ yín báyìí, ó yá, ẹ bá ṣe kíákíá. Rí ọ̀rọ̀ tó ń sọ sílẹ̀ ń sìn, ọ̀rọ̀ gidi ni o. Tẹ́ bá rántí ìgbà tí wọ́n ń ṣe kéèsì Adédoyin, wọ́n sin Timothy o. Wọ́n ṣe gbogbo ẹjọ́ yẹn tán ni. Kan tó ní ọmọ sin Timothy, gbogbo ẹ̀ là ń fọ́lò yín o, gbogbo ẹ̀dẹ̀ là ń dá sí. Ìyábọ̀ Òjó àti Tínto, wọ́n ṣe gan-an, abiyamọ gidi ni wọ́n. Ṣùgbọ́n nǹkan kan tó fẹ́ bàjẹ́ náà ni ọ̀rọ̀ pósí tán sáré lọ ṣe, tán ti ń plà láti sín. Kò yẹ kí yẹn tí ì ṣẹlẹ̀ ọ̀ǹtì
tí gbogbo investigation bá tán pátá àmọ́ òtítọ́ ọ̀rọ̀ wọn wá lè wá lọ sí. For example, irú ìlú tèmi gbé yìí, England mo ti ń sọ̀rọ̀. Tó bá mú ẹni tí wọ́n lé allegation lé, tó bá mú wọ́n máa jẹ́ kí gbogbo wa pátá kárí, gbogbo àgbáyé máa rí. Wọn ò ní faṣọ bò lójú. Irú bó ṣe fi aṣọ bo Sam Larry lójú. Tá a mọ̀ bóyá òun ló wà lábẹ́ aṣọ àbó òun kọ́. It's wrong for the government to do that. Ó yẹ kán jẹ́ ká rí. Wọ́n á dẹ̀ fún ní assurance pé kò sẹ́ni tó máa touch ẹ̀, wọn ò ní touch ẹ̀ tó máa fi lọ mú lọ síbi tó máa mú lọ tó fẹ́ ṣe investigation. Number 2, Naira Marley tó mú lánàá. Yes, arípò bọ́ta. Wọ́n mú wọ inú mọ́tò. Why tí wọ́n jẹ́ kí gbogbo àgbáyé rí dáadáa? Wípé a ti mú ọ, à ń gbé lọ ṣe investigation o, kó dẹ̀ máa jẹ́ ká máa follow ẹ̀. Gbogbo bó ṣe interview wọn, bó ṣe ń ṣe láàbroad nìyẹn. Tèmi mọ̀ mo dẹ̀ ti wà ní abroad nsìn over 30-something years. I'm over 60-something years. Èmi tí mò ń sọ̀rọ̀ bó ṣe ń ṣe ní abroad nìyẹn. Ìyẹn ti àwọn Ìyábọ̀ Òjó àti bí wọ́n ṣe máa sin Mohbad. Ṣé wàá rí ti ọ̀rọ̀ bàbá yẹn? Abiyamọ ni bàbá yẹn o. Nítorí pé gbogbo èèyàn ń lọ sọ́dọ̀ ìyá ń sìn. Wọ́n ń kíyà, wọ́n ń fún lówó, wọ́n ń ṣe wọ́n mọ̀. Bàbá ń kọ́. Ṣé bọ́mọ yìí fẹ́nu ara ẹ̀ sọ? Ipò òun ò rí ìyá òun fọ́dún 10. Bàbá ẹ̀ dẹ̀ sọ ipò ju ọdún 10 lọ. Ẹ jẹ́ ká kí bàbá yẹn ká yìn. Ọkùnrin ni wọ́n. Wọn ò fẹ́ sọ àṣírí nǹkan tó ṣẹlẹ̀ láàárín wọn àti ìyá wọn fáwọn ọmọ wọn débi aráyé. Ṣé bí obìnrin kan jáde, ó sọ, ó ní tí ìyá ẹ̀ bá sọ pé ọ̀rọ̀ lòun pa, wípé nǹkan báyìí ló ṣe, ó ní kó bọ́ta tòun lọ́rùn. Ìyá ò fèsì lé, bàbá yìí ò dẹ̀ fẹ́ tú àṣírí nítorí pé àwọn ọmọ míì ṣì wà ńlẹ̀ fún ìyá yẹn kó má máa fi ìtìjú ẹ̀ sórí àwọn ọmọ yẹn. Bàbá ò dẹ̀ sọ fún Mohbad. Ìyá ẹ̀ kò wà ń bẹ̀ fún ọmọ yìí náà. Òun ló fẹnu ara ẹ̀ sọ wípé kóun tó lóyún ọmọ yìí àbóun lóyún. Wọ́n ní òun máa lóyún kan òun, ẹ̀gbọ́n ẹ̀ wà lọ́mọdún 1 àbọ̀. Ipò wọn ní òun máa lóyún kan àbí kóun ti lóyún. Ọmọ yẹn ìmọ́lẹ̀ ni. Abiyamọ lèmi náà, ọmọ 6 mo ní ìlú òyìnbó mo bí wọn sí. Alhamdulillah wọ́n yàn wọ́n yanjú, wọ́n dẹ̀ kàwé. Obìnrin ló ń mú ọmọ pé ọjà má tù. Kí ni ọjà wa? À ń pọnmọ sẹ́yìn ní kọ́kọ́ lọ́jà. À ń sun ọmọ wa lámùrè ni. Ọmọ tó ti wá jíṣẹ́ fún ẹ lórí ẹ̀. Ẹ má bínú èdè tí máa pè yí o. Wọ́n lè rírú ọmọ bẹ́ẹ̀ mọ́ ní ọmọ wọn. Ẹ má bínú fédè yẹn. Nítorí pé ọmọ kọ̀ọ̀kan ló máa ń rí bẹ́ẹ̀ nínú ọmọ tí wọ́n bá bí. Wọ́n dẹ̀ sọ fún yín ká ló yẹ kó máa sùn sí chọ́ọ̀chì àbí mọ́ṣáláṣí pẹ̀lú àdúrà lórí ọmọ èèyàn máa yé ni. Ìdí tí mo fi sọ́pọ̀ máa yé ni pé iṣẹ́ mísíkì ló ń ṣe, iṣẹ́ ayé ni. The same thing àwọn onítíátà, iṣẹ́ ayé ni. Gbogbo èèyàn ló ń wò wọ́n. Wọ́n fẹ́ wo ibi táyà ìgbésí ayé wọn máa dé. Kí ni ìyá ń ṣe? Bàbá gbìyànjú, ọ̀gá ni bàbá yẹn jẹ́ àyàn sára fún wọn. Ọ̀gá ni. Ó yáwó títí pé kọ́mọ yẹn fi kàwé. Nígbà tọ́mọ yẹn wá rí lọ́kàn rẹ̀ pé nǹkan tóun ṣe ò dáa, òun rí gbogbo wàhálà bàbá òun, ó fi kọrin fún rẹ̀. Bàbá òun fún òun lówó iléèwé, òun lọ poli, òun ò dé kíláàsì. Ṣé èèyàn kan ló sọ sí lẹ́nu ni? Èèyàn kọ́kọ́ ló sọ sí lẹ́nu. Ọmọ yẹn feel guilty. Oh, and he appreciated his dad. But ìyá ò sí ń bẹ̀. Ìyá wa rí ipò dolókìkí tán. Ẹni tá a yé mọ̀, ẹ wá bọ ọmọ náà. Ẹ wá poison mind ẹ̀ sí bàbẹ́. Màá sọ reason tí mo fi sọ pé poison mind ẹ̀ sí bàbẹ́. Nígbà tí nǹkan wá ń dé, ìyá ló ń pè. Wọ́n ń pe bàbá mọ́. Ìyá ló ń pè ìyá ló ń pe bàbá. Ọmọ yẹn kọ́ ti bàbá ẹ̀, ó ti gbàgbé ìwọ̀n ọba nǹkan tí bàbá òun ti ṣe fóun nígbà tí ìyá ẹ̀ lọ́bò míì tó lọ bímọ tí ó mọ̀ pé ọmọ yẹn lè jọ ọmọ lẹ́yìn ọ̀la. Nísìnyí ọmọ náà ló dé Ọlọ́run pé yìí. Èmi mọ̀ pé òun Ọlọ́run ọba lọ́lọ́run ní kó kú. Torí pé tó bá jẹ́ pé bó ṣe tọ̀mẹ́ǹtì ẹ̀ tó ni,
ó ti jẹ́ kọ́mọ yìí kú bó ṣe ti fẹ́ jábọ́ látòrí steps á ti ṣe ṣùgbọ́n Ọlọ́run ò tí ì fẹ́ pàǹgbà ẹ̀ Ọlọ́run fẹ́ fi wọn àjùlọ ó fẹ́ fi wọn gbogbo wa ló ṣẹ̀ṣẹ̀ wàá kú ikú tó kú yìí wípé ká lè mọrú ọmọ tó jẹ́ ológo ọmọ alálùbáríkà ni Ọlọ́run á fi kú bò láṣìírí ń so ti lọ. àmín àmín. ẹ ṣe ṣé wàá rí ti orogún ìyá ẹ̀ yẹn mi ì mọ̀ bóyá orogún tó wà nínú ilé yìí ni o àbẹ́yìí tó lọ gẹ́gẹ́ bí bàbá ṣe sọ wípé nítorí mo ń ṣe kọ ìyá yẹn lẹ̀ ìyá tán ló la mà mọ́ ó kù wọn kọ lọ́wọ́n ọba o kò sí nǹkan tán mọ́ lè ṣe o á mà wọ́n là mọ́mọ́ ló tó bá jẹ́ ìlú yìí ni wọ́n á ṣe wọn wọn ò ní ṣerú ẹ̀ mọ́ kí lọ́mọ náà bá ṣe ẹ̀ mú á mà ẹ̀ là mọ́ lórí ṣọ́ lè ṣe fọ́mọ tó fara wọn bí ṣọ́ lè ṣe é kódà ká má wọ ọ̀la àmọ́ ibi tí àwọn ọmọ wa máa dé àmọ́ ibi tó rí máa bẹ́sẹ̀ wọn dé ọ̀la máa mọ̀ ìwọ ìyá yìí tún wá lọ síbi òkú ọmọ náà ṣe bá rí gbogbo ẹ̀ kí wọ́n lọ ṣe tó bá jẹ́ ọmọ tó bínú ni tó bá kú wọn á lọ bẹ̀ wọ́n lọ ṣèṣe páwọn rẹ́yìn ọ̀tá àwọn ṣọ́ọ̀tì mẹ́ni tó máa rẹ́yìn àwọn náà yẹn ìyàwó bàbá wọn yẹn tí bàbá wọn bá ń gbó yẹ kó lè dàrú èṣù obìnrin ni èṣù obìnrin náà mi èèyàn bímọ fọ́kọ mi náà mi ìdẹ torí ẹ̀ kí ọmọ èmi mo tún tọ́ wọn ọmọ tèmi ni èṣù ìyá ni kò ń ṣe ìyá dáadáa ṣó lè mọ sàdé àwọn ọmọ tiẹ̀ ó wá lọ bíbẹ́rẹ́ grand ó tún lẹ́nu bélé ìyẹn màmá yẹn tí bàbá bá máa sọ̀rọ̀ láti gbọ́ ọ̀rọ̀ sọ lẹ́nu bàbá abiyamọ ń ṣe bẹ́ẹ̀ yẹn ta ló yẹ kó jókòó kó wà níbi tó ń sunkún mu káwọn èèyàn máa ní ẹ pẹ̀lẹ́ mọ́mì ṣùgbọ́n nítorí pé kò kì í ṣe ọmọ ẹ̀ ó ti ń ro aburú sọmọ yẹn but kò ń ṣe òun ló ṣe ohun wáìdù kàhábù ni pé kí àsìkò ọmọ yìí dé lọmọ yẹn fi lọ ṣé wàá rí ọ̀rọ̀ Sam Larry àti ti Naira Marley justice must be done àwọn ìjọba wa wọn ò náà kú rí ẹ má bínú àwọn ìjọba wa wọn ò náà kú rí kí ni wọ́n fẹ́ lọ tọ́jú Sam Larry fún l'Abuja for what ṣàbùjá ló ti ṣe ni ṣé bẹ́ẹ̀ ló ti ṣe ni ṣebí wọ́n rí fọ́tò kìíní ìkejì gbogbo commitment tọ́tọ̀ mẹ́tọ́ ọmọ yẹn ọmọ kékeré bí ò lè bí lọ́mọ ó gbà láàbúrò náà the sentence Naira Marley wọ́n dẹ̀ ń sọ pé ọmọ ìlú òyìnbó ni wọ́n bí Naira Marley sílùú yìí o ẹ lọ béèrè o ẹ béèrè lọ́wọ́ ìyàwó ní bàbá ibi kọ́ lọ bí sí o wọ́n mú wá ni o àwọn ọmọ tó dẹ̀ mú wá láti Nàìjíríà wá síbí lọ́wọ́ à ń báyọ̀ àwọn ọmọ ọlọ́mọ jẹ́ níbí yìí lọ́ ń kọ́ wọn ní nǹkan burúkú wọn bí síbí o kọ́ máa kọ̀rẹ́ẹ̀tì ẹ̀ wọ́n mú wá ni o òun ló wá bá bí yìí jẹ́ o ó dẹ̀ lọ ó kù wọn ó kọ́ lọ́wọ́n ọba gbogbo ẹni tó bá náwó ọmọ yẹn obìnrin ni ọkùnrin ni ọmọdé ni àgbà ni pupa ni dúdú ni kúkúrú ni gíga ni wọ́n bá ọlọ́wọ́n ọba ń bẹ̀ tó fi ṣe tọmọ yẹn fi dípò dèrò ọ̀run láì tí ì tó àsìkò ẹ̀ tó tọ̀mẹ́ǹtì láìfọ ẹ̀ tó màtírìtì ẹ̀ títí ọlọ́wọ́n ó kù wọn kọ́ lọ́wọ́n ọba ó kù wọn ó kọ́ ọlájọ́ tí ìyá ọmọ yẹn tó lóyún ẹ̀ tí ò mọ ọjọ́ tọmọ yẹn máa dà ní ayé ó kọjá gbogbo ìgbà tó fi tọmọ náà wá fi tó 27 years tó fi wá mú kúrò nílé ayé lásìkò tí ò tí ì tó tó dààmú ẹ̀ àwọn ìjọba gbọ́dọ̀ bá wa wá nǹkan ṣe sí àti 2 million tó náà ń gbà lọ́wọ́ ẹ̀ Mohbad ti kú o rọ́ ni o kò ṣe sọ níjọ́ tó ti ń lé Mohbad kiri ipò òun fún 2 million kó wá fi ṣòkú ìyá òun ó ṣe jẹ́ pé ńgbà tó kú tán ló wá ń sọ pé 2 million ta ló witness ẹ̀ ta ló wà bẹ́ẹ̀ ńgbà tó fún 2 million ṣé gbà tó kúrò ní ọ̀dọ̀ àwọn Naira Marley ní September 2022 ló fún ni ṣàkáǹtì ló san sí déètì ìjọ wò ẹ̀jẹ̀ kan wò dáadáa ó parọ́ mọ́ òkú ni spirit ọmọ ìyá dẹ̀ dà wọ́n láàmú gbogbo ẹnikẹ́ni spirit á dà wọ́n láàmú á sùn re o ṣùgbọ́n á yọ wọ́n lẹ́nu àwọn ogun ò ní nísinmi tó máa fi wọ ilẹ̀ ọlọ́wọ́n ọba wọn ní nísinmi gbogbo ẹni tó bá náwó nínú gbogbo wàhálà ọmọ yẹn
wọn ní nísinmi ṣùgbọ́n gbogbo ẹ̀ jùlọ ìyá ẹ̀ mo bá wí o ìyá ló na ọmọ o bàbá gbogbo ayé ni o bàbá ló wá ṣe ìyá ń ṣọkọ nítorí pé o fẹ́ lọ fọkọ níbòmí o tún bú ọmọ mẹ́ta síbẹ̀ náà o tún máa kó lọ sílé tó ọmọ ẹ̀ rẹ́ǹtì fún ẹ o tún dá àwọn yẹn náà lẹ̀ ọ̀n ti gbà tí Mohbad ní kọ́ lọ tún káwọn àbúrò òun wá irú abiagbájá wo ni tiwọn. ìyá ló ń tọ́jú ọmọ o ìyá ló ń na ọmọ o ìyá ló ń na ọmọ o ìyá yẹn ò tọ́jú ọmọ yìí o ó rí pọ́mọ yẹn wá ṣoríire ló bọ́ta o ìyá yẹn ò ṣe dáadáa o ìyá yẹn ò ṣe dáadáa o wọ́n ń ṣàbíamọ o wọ́n ń ṣàbíamọ ọwọ́ àjókòó wọn ń gbowó ń sìn wọ́n nọ̀sẹ̀ tí DNA ọmọ Wùnmí ẹlòmíì náà dẹ̀ tún gbọ́ ọmọ wá bí irọ́ ni bó sọ ni aláwọ̀ àlámọ̀ ọlọ́run ọba ló mọ̀ tó bá jẹ́ pé èmi ni ìyá Wùnmí tó bá jẹ́ mi mo bí Wùnmí èmi o wàláì tàlà òun súnmọ́ bí lálàzíláwà kọ́tà tó sọ pé ọmọ mi máa lọ ṣe DNA máa ti sọ fún ọmọ mi pé ó yá gbọ́mọ yìí níṣọ à ń lọ ṣe àyẹ̀wò fún máa pè ní 1-on-1 jẹ́wọ́ fún mi èmi mo bí ẹ ṣọ́kọ ẹ ló ní ṣó dá ẹ lójú kọ́tà tó sọ̀rọ̀ èèyàn kìíní sọ kejì sọ kẹta ń sọ kọ́tà tó dín pé wọ́n gbé sáyé gan ni máa ti sọ fún ọmọ mi pé níṣọ à ń lọ ṣe DNA ọmọ yìí gbogbo nǹkan tó ń fẹ́ fún yìí ilé ayé ni èèlò ní kíní kan mílíọ̀nù tó ń dá fún èèlò ní ilé tó ń fún l'Amẹ́ríkà ọlọ́run á jẹ́ kó dàgbà kó dògbó ìyẹn Wùnmí fún rẹ̀ ọmọ Mohbad náà dàgbà dògbó òun gan lè achieve ju gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn lọ kó lọ ṣe DNA ìyá mi mo bẹ̀ nítorí ọlọ́run ọba ìtìjú yẹn gan á kúrò lórí òun náà tó bá ṣe DNA yẹn àwárí pọ̀ ọmọ yẹn òun ló bí ọmọbìnrin tó gbọ́mọ wá náà kàn lọ ṣe DNA tiẹ̀ náà a lè ní Mohbad kọ́ ló ní kó jó òun ni nítorí ìfẹ́ tó ní síyàwó ẹ̀ kó má jẹ́ kí ìyàwó ẹ̀ mọ̀ pé òun fẹ́yàn lóyún ń ta àìmọye ẹgbẹ́ àti bímọ kiri bó ṣe jẹ́ star yẹn ṣe béèyàn ní Portable ẹ̀ mọye èèyàn tó bímọ fún ẹ̀ tí mo bá ò dẹ̀ sí yẹn ó lè jóun ló nọmọ yẹn lóòótọ́ but kàn lọ ṣe DNA àwọn ọmọ méjèèjì tí Wùnmí bá mọ̀ ipò dáhùn lójú o tẹ́mi bá jẹ́ ìyá Wùnmí o ẹgbẹ́ ò ṣe bọ́ta ń sìn kó sọ̀rọ̀ mọ́ nípa àbúrò òun ti rẹ́dì láti ṣe DNA kí Wùnmí má lọ mú dókítà wá kó ṣe DNA o AIT man tó sọ pé òun máa fún ní 10 million òun á sanwó dókítà let him carry him let the man carry it kọlọ kí mọ́ àyẹn lọ mú dókítà wá kó ṣe DNA fọmọ Wùnmí àtọmọ tó gbé wá bọ́rọ̀ tèmi ṣe jẹ́ nìyẹn sà. ẹ ṣe gan ma ẹ kú ohun ẹ ní sọ̀rọ̀ tán ọpọlọ ló sì níjọba tó ká tó tẹ̀síwájú lórí pé ẹ̀ ń pè wọlé ẹ sì láǹfààní àti pé o àmọ́ mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ kí mo fẹ́ pè ọ̀rọ̀ àkọọ́lẹ̀ write up lórí ọ̀rọ̀ mọ́tò èyí tí Mohbad tó sanwó ẹ̀ lẹ̀ kó tó di pé ó kú àmọ́ mọ́tò ọ̀hún ti wọlé wá báyìí ẹ jẹ́ ká lọ gbọ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ mọ́tò ọ̀hún bàbá lórí ètò ká tẹ̀síwájú. Mohbad's mother apparently refused the Range Rover that her son paid for before his untimely demise. The bereaved mother has made the decision to honor her son's memory in her own unique way. A video posted on TikTok by a user at Ogatuwise showed the arrival of the claimed Range Rover that Mohbad had purchased. As word circulated about Mohbad's mother supposedly rejecting the presented Range Rover, netizens were reminded of the singer's untimely death. Fans and family members are still seeking justice for his premature and cruel death. Weeks ago, the entertainment industry and fans were thrown into a state of mourning after reports confirmed his death. A short video clip making rounds on social media showed the moment the singer was declared dead. His lifeless body was shown in a bus while the person making the video called out his name, wailing and lamenting over his unexpected demise. Many celebrities and musicians took to social media to mourn the singer. Some shared screenshots of their last conversation with him.
In January, Nigerian singer and songwriter Abiola Akibiyi, popularly known as Balash Murder, revealed a time Mohbad attempted suicide. Mohbad's mother apparently refused the Range Rover that her son paid for before his untimely demise. The bereaved mother has made the decision to honor her son's memory in her own unique way. The video. tó òun náà ni ẹ ti wò fúnra yín tẹ̀dẹ̀ ti rí yẹn tó ọlọ́máṣe wá ní ògòdé ẹ̀mí pin bẹ́ẹ̀ bá wà ńbẹ̀tẹ̀ láǹfààní àti pé ẹ pè sórí ètò kẹ́ ẹ bá wa dá sí i ọ̀rọ̀ ti wáyé o látẹnu bàbá tó bí Mohbad fúnra ẹ̀ wọ́n ṣèyànnàná wọ́n sọ lẹ́kùnrẹ́rẹ́ àjọṣepọ̀ tó dánmọ́rán tó wà láàrin àwọn àti Mohbad wọ́n sọ lórí àkókò kan kó tó di pé ọ̀rọ̀ Mohbad ó ní ìkọ̀sẹ̀ níwájú wọn látara ìyàwó táwọn fẹ́ nígbà tí ìyàwó àwọn fún àwọn ní option wípé kan ló fọwọ́ mú o àbí kó jẹ́ inú èmi àbọ̀mọ̀ tó bí àmọ́ nítorí ìfẹ́ òbí sọ́mọ èsì tó jáde lẹ́nu bàbá Mohbad náà ni pé jẹ́ n kúkú fọwọ́ mọ́mọ́ o nítorí pé òkùnkùn tó kù lálẹ́ ìmọ́lẹ̀ ń bọ̀ bí ilẹ̀ bá mọ́ èní lè rí báyìí o àmọ́ ó dá àwọn lójú wípé ọ̀la ń bọ̀ wá dára bẹ́ẹ̀ bá wà ń bẹ̀tẹ̀ láǹfààní àti pé ẹ pè sórí ètò kẹ́yìn náà ò sọ sí ìtẹ́ ẹ ti gbọ́ yìí àbí ìtẹ́ ẹ ti fojú yín rí báwo ló ṣe rí lọ́kàn ti yín o ìyàwó lẹ kọ sí irú ojú wo lẹ fi wò ó nítorí pé ètò ọ̀hún sì ń lọ lọ́wọ́ ẹ má wàá gbàgbé ẹ máa láìkì ètò kẹ́ ẹ máa ṣíà bó ti jẹ́ pé àwọn míì ṣe ń subscribe wọlé wá ń ló fi ń já sí pé àjọ ń kọ́ ọmọ olùbọ́pọ̀ lórí ètò ìṣẹ̀lẹ̀ ikú Mohbad náà ó là ń tẹ́ pẹpẹ yìí gbogbo àwọn àgbájọ ọ̀rọ̀ èyí tá a ti ṣe aládéhùn fún yín tẹ́lẹ̀ wípé a ò ní jẹ́ kí etí yín ó di sí o àwa ò dẹ̀ ní fi jújù kankan nínú ẹ̀ a ò ní fi bò yín lójú gbogbo bá ṣe ń ṣẹlẹ̀ tó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ alájà àbálẹ̀ náà la ó máa nà sáfẹ́fẹ́ gbogbo yín olólùfẹ́ tẹ̀ wá nulẹ̀ bẹ́ẹ̀ bá wà lórí ètò pẹ̀lú mi lónìí tẹ́ ti wà wọ́n fọ́nrán èyí tá a ti ṣe àkálẹ̀ fún yín tẹ́ ẹ̀dẹ̀ ti gbọ́ àwọn àlàyé lọ́lọ́kan òjọ̀kan tẹ́ bá wá ní ọ̀rọ̀ láti sọ nítorí pé ètò ọ̀hún sì ń lọ lọ́wọ́ báyìí bẹ́ẹ̀ bá láǹfààní láti pè ẹ pè kẹ́ bá wa dá sí ìmọ̀ràn yín àlàyé tí náà kájọ fi ó. bàbá wo ẹ káàsán sá o. hello. ṣáà ìwà lórí program. orí program náà ńlá ṣì wá o ìbọlẹ̀ tí ń pè kí lẹ fẹ́ bá wa sọ. ok sá àṣà ẹ kú ètò ọlọ́run wà pẹ̀lú. pọ́ tí èmi rí sọ̀rọ̀ yẹn ni pé sẹ́rí bàbá Mohbad yẹn ó yẹ kán fà á mọ́ra gbogbo àwọn tó ń bú bàbá yẹn wọ́n kàn ń bú ni kò sí ẹ̀dá náà láyé yìí tó fẹ́ kó ń pàdánù ọmọ ìdá ọmọ lógo àbí kò lógo tẹ́bádẹ̀ tún wá wọnú ọ̀rọ̀ bàbá yẹn ó gbìyànjú tó lè ṣe nínú ayé ọmọ yẹn ìgbà tó padà yá tí àwọn aráabí tí wọ́n kù sí lọ́pọlọ ìgbà yẹn ni bàbá yẹn di pé ó ń yílù padà then gẹ́gẹ́ bí ọmọ ẹ̀ ṣe wá kú tó tún tètè sí question tèmi fẹ́ kan bí bàbá yẹn ni pé ṣé ara wọn tó ń dẹ́rù bá ní pé òun láti sin ọmọ ẹ̀ ń jọ yẹn òun ló ṣe sáré lọ sọmọ yẹn bẹ́ẹ̀ àbí ìṣẹ́ yìí náà ló bá bàbá yẹn múlẹ̀ tó yẹn ìyẹn ni ṣé wàá rí ìyá ẹ̀ mo yìí sọ́mù ń tẹnu mọ́ o torí èmi ò mọ àwọn tó ń gbèjà ìyá Mohbad
ẹni tó bá lójú tó tún lójú inú á mọ̀ pé ẹkún tí ìyá Mohbad sun ẹkún àbòsí mọ́ tó bá mọ̀ pé nǹkan bá àwọn nǹkan ńlá ló ṣe òun ṣẹ̀ṣẹ̀ mọ̀ sí i. Ìyá Mohbad gangan la bí amọ̀ tí ò dáa. Ó sọ̀rọ̀ ó ná sọ fún ẹpọ́ ọmọ tó máa bí báyìí ló ṣe máa jẹ́. Ó bí ọmọ yẹn tán. Nǹkan kan wá lọ ń bọ̀. Ó rí ní tó lè fi ràgà bo ọmọ yìí. Ìgbà tó wá rí pé ó ń dán ọmọ ológo ló ṣe wá ń bọ́ ta sínú ayé ẹ̀. Bọ́tú ọmọ yìí gẹ́gẹ́ bí ẹni tọ́lọ́run dá láláàánú. Ó tún fàwọ̀ ìyá ìmọ̀ra. Ká ní ò bá pariwo kó ké gbàǹjarè ọmọ ẹni ò má pariwo ni ò má sọ̀rọ̀ wàá ló ti gbọ́ ni wàá dẹ̀ mọ ibi tó fẹ́ rìnrìn ẹsẹ̀ sí bí ṣe wà yìí mo bímọ mo dẹ̀ lọ́mọ wọn mo mọ wàhálà tí mi ṣe lórí wọn mi ìfẹ́ ké rárá wọn rárá nǹkan tọ́lọ́ ń ṣe fún wa ní wọn nìyẹn ó fi wá ṣe guidance lórí wọn tọ́lọ́ ń bá dáàbò bà wá ó ní káwa dáàbò bò wọ́n ó kàn jókòó síbẹ̀ níṣẹ́wájú kò ń gbà wo ìyín tó ń bí bàbá ẹnu nìyẹn o ṣàwárí tìyàwó Ọlọ́run kó ṣàánú wa torí àwọn kan ṣe ọmọ kékeré ni ọmọ kékeré ìbọn tó mọ̀ ju tágbàlagbà mọ̀ lọ bàbá Mohbad ní wọ́n ti mọ aládùúgbò tẹ́lẹ̀ Mohbad láìkẹ́ one way or the other ìgbà tí Mohbad máa rìn ó lọ rìn pàdé ẹ̀ lọ́dọ̀ àwọn Naira Marley ọmọdé ló ń ṣe Mohbad náà torí pé ọmọ tó bá pàdé ń rúbẹ̀ yẹn kọ́ ló yẹ kó wá fẹ́ kó ṣe ìyàwó fún kó wá gbé gbogbo ilé ayé ẹ̀ lé lọ́wọ́ bọ́ gbogbo tá à ń sọ yìí náà Mohbad wà under spell ẹ lọ wo fídíò kan tán gbé tí wọ́n ní Naira Marley fi nǹkan kan sínú omi fún ó dẹ̀ mú fídíò yẹn lọ tún gbé káàkiri tí báyìí tá a bá ṣe tán máa forward ẹ̀ sí ìsà ọmọkùnrin wọ́n manipulate ẹ̀ kì í ṣe pé bóyá wọ́n ṣe ń nà tá à ní lásán wọ́n tún ń lo oògùn spiritually wọ́n tún fi ń bàjà tí ò bá sí yẹn kò yẹ kó nífẹ̀ẹ́ ọmọ òun mí yẹn débi tó máa lòun lòun fẹ́fẹ́ because ọmọ tó ti bá ń bẹ̀rẹ̀ tó mùmúkùmù ìwọ náà wọ́n ń fún ẹ ní mùkùmù wọn irú ọmọ wo ló máa bí fún ẹ jàre wọ́n wá wí ká wọ́n ní kó má ṣe DNA tó bá dá ìyá tó bá dá mùsùlùmí tó bá yóò bá mù sùn lẹ́yìn tí Mohbad ti ń bá òun sùn kí ló dé tí òjò á ṣe DNA kó ṣe DNA gbogbo gbogbo pé tọ́mọ bá fi lè ṣe DNA bàbá Mohbad ló kọ́ ṣe kọ́ forgive kọ́ má forgive ẹ̀ kọ́ fílẹ̀ àwọn kọ́ lọ lọ́hùn tó bá gbé nù ẹ̀dùn bàbá Mohbad fẹ́ kú sí tọ́lọ̀ ń bá kọ́ bẹ̀ kó kú sí kì í ṣe gbogbo olówó ló ń wà àlùjọ náà ẹlòmíì ó ṣiṣẹ́ tó fi kú níbi tó wà lọ́dọ̀ Ọlọ́run olówó kankan ò lè débẹ̀. tọ́mọ ìdàgbà tí bàbá Mohbad ò bá dé ẹ̀kú tó bá sọ sórí fún ọmọ Mohbad tó bá padà jẹ́ pọ̀ ọmọ Mohbad ni á dẹ̀ sit ẹ̀ down pé grandpa ẹ̀ ni mo jẹ́ irin báyìí nìyẹn rìn ìwọ náà ti dàgbà ń sìn kó má bàa ṣe rìn irin tí yẹn rìn la ṣe ní gbogbo àgbáyé ṣe ní kó ṣe DNA lèmi náà dẹ̀ ṣe bọ́ta. Because sọ́n sì pọ̀ ìyàwó Mohbad ní right ó ní right ṣọ́dà kó ṣọ̀tá ọkọ ẹ̀ kú tó lọ fún wọn ní information Mohbad nítorí pé ó rí i pé Mohbad wọ́n ti ń tẹ́lẹ̀ bọ̀ tìgbà tí Mohbad ti di star tó ti rí gbogbo àwọn tó bẹ́ẹ̀ ta àwọn another offer fún Mohbad ó wá fẹ́ gba gbogbo property lọ́wọ́ ẹ̀ ó wá lọ ń ta information ẹ̀ because ọmọ àwọn Naira Marley lọ́mọ ẹ̀ tẹ́lẹ̀ wọ́n wá máa ń tẹ̀ sínú ilé ayé Mohbad òun náà fi ń rìn òun náà fi ń track Mohbad òun náà dẹ̀ ń get back sí wọn tó fi ní pọ́ ọmọ yẹn kú wọ́n kàn ní kí ọmọ Mohbad má sọ ni ìyá ẹ̀jọ́ ọlọ́pàá kò lè defend ọkọ ọmọ ẹ̀ ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká sòótọ́ kí táwọn èèyàn ò rórí báyìí kọ́mọ yìí bọ́ta náà kó bọ́ta kó sọ̀rọ̀ ló mọ ọkọ ẹ̀ kó mọ ọkọ ẹ̀ ẹni kó má mọ ẹ̀ kó bọ́ta kó sọ̀rọ̀ tó bá mọ̀ ń pa ẹ̀ náà tó bá jẹ́ ọlọ́pàá mọ̀ kó sọ̀rọ̀ tó bá jẹ́ òótọ́ kó sọ̀rọ̀ wọn ló wà nù mọ́tò tí ò bá sínú mọ́tò kó bọ́ta sọ pé òun ò sínú mọ́tò ńgbà tó ń gbọ́kọ̀ òun lọ tó ń sọ pọ́kọ̀ ń kú kí ló dé gbogbo ẹ̀ tá àbárò tọ̀rọ̀ láyé Ọlọ́run àjọ jẹ but púpọ̀ àwọn tó bá lọ́wọ́ nù kú ọmọ yẹn gbogbo wọn máa tẹ̀lé kọ́dún tó parí wọn máa tẹ̀lé lágbára Ọlọ́run bàbá wò nǹkan tí fẹ́ sọ nípa. ẹ ṣé gan ma o ẹ kú ohun o ẹ ní sọ̀rọ̀ tán ọ̀pọ̀lọ yóò sì ní dọ́bà tó o bẹ́ẹ̀ náà bá wà mẹ́tẹ̀ láǹfààní àti pé a lè gbà pé díẹ̀ sí ká tó kù lórí ètò tòní
nítorí pé a ò rọ́jọ́ musolókùn ọjọ́ ọ̀hún ó ti ń rí bí àná. Mohbad gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tèmi máa ń sọ wípé ẹ̀dá ò sunwọ̀n láàyè, ìgbà bá kú tán náà la máa ń dèrè o. Ọmọdé á wá wò ó, àgbà á máa wò ó, ẹni tó mọ̀ àtẹni tí ò mọ̀ á máa gbọ́, á máa dá sí i. Mohbad ti dẹni gbogbo àgbáyé báyìí o, àmọ́ lẹ́yìn tó kú tán ni, nítorí pé ibi tí Ọlọ́run fẹ́ kógo ẹ̀ tàn dé nígbà tó wà lórí ayé, wọ́n ti fi kú dá légbodò, dá ẹ̀mí ẹ̀ légbodò. Gbogbo òkìkí tí ò bá ní, bó bá jẹ́ pé ó sì ṣẹ́kù sínú ayé, ṣe wá níbi tó kìkì Mohbad kàn dé báyìí lẹ́yìn tó ti kú tán ni. A lè fọ̀rọ̀ ẹ̀wí ọ̀rọ̀ Tupac Amandaru Shakur l'Amẹ́ríkà, òun náà lókìkí láyé, àmọ́ òkìkí tó wá ní lẹ́yìn tó kú tán ó ju òkìkí tó ní lójú ayé ẹ̀ lọ. Ká pè Mohbad ká pè ní Tupac Nàìjíríà, nítorí pé ẹni táyé ń fẹ́ tí ò lárùn kan lára ni. Àmọ́ àníwà láyé ká lọ́rẹ̀ẹ́ ká má lọ́ta, àmọ́ nígbà míì a máa bọ́ta ara ẹni ṣe tá à ní mọ̀ páàrin àwọn ọ̀tá ńlá wà, láti ń jẹ, láti ń mu, láti ń sùn, láti ń yí. Kédùmarè ó má jẹ́ kí atẹ́ni wa ti kà, ká má bá kà ṣe, ká má mú ìkà lọ́rẹ̀ẹ́. Hello. Hello, ẹ káàbọ̀ sórí ètò Ọgbọ́nlẹ́yìn pé wa ó kí lẹ fẹ́ bá wa sọ o. Adúpẹ́ sà, àdùnkú ètò òrì sà, ọlọ́run máa fún iṣẹ́ sà. Àmì o, àmì o. Ẹ ń gbọ́ mi báyìí. Mo ń gbọ́ yín dáadáa ní kétékété, bẹ́ẹ̀ náà bá ń gbọ́ mi kí lẹ fẹ́ bá wa sọ, à ń gbọ́ yín. Okay. Wá ṣe ọlọ́sọ̀rọ̀ láti Lẹ́kì. Ok sà, ń gbọ́ yín o. Okay sà. Nípa ọ̀nà ikú Mohbad ẹni sà. Nǹkan tẹ́mi rí sí ọ̀rọ̀ ẹ ni pé tẹ́rí bàbá yẹn gẹ́gẹ́ bí nǹkan tí wúmà tó kọ́kọ́ sọ̀rọ̀ lákọ́kọ́ yẹn sọ, bàbá yẹn ò lẹ́bi. Kéèyàn má bú bàbá yẹn rárá, bàbá yẹn ò lẹ́bi. Àwọn èèyàn kàn ń bóyá ìtara pé torí pé bàbá yẹn lọ tètè sí ọmọ yẹn, tòun ni àwọn èèyàn fi bú bàbá yẹn fún wọn nígbà láti bú bàbá yẹn because kò sẹ́ni tó máa ṣe kí ó lè gbàrú ẹ̀ because ọmọ kékeré lọmọ tá a sọ ọmọ 27 years tó fẹ́ gbòkú sí ní fẹ́ máa wò ni. So nǹkan tẹ́lẹ̀ kọ́ mọ̀ ni pé kọ́ bá wa bá àwọn ọlọ́pàá wa sọ̀rọ̀, kọ́ bá wa bá bàbá yẹn gangan wọn sọ. Ó láìpẹ́ káwọn kan wà nínú òkùnkùn kọ́ máa ta fàṣí mọ́lẹ̀ lọ́dọ̀ bàbá yẹn kí bàbá yẹn má fẹ́ sọ̀rọ̀ because wọ́n lè máa halẹ̀ mọ́ bàbá yẹn especially ibi tọ́rọ̀ tí wọ́n wà ń sìn tó jẹ́ pé ọ̀rọ̀ ti dariwo so wọ́n lè máa wò pé bóyá kò ń sọ̀rọ̀ wọ́n sì lè tún wọn halẹ̀ mọ́ bàbá yẹn wípé tó bá sọ̀rọ̀ tó bá bí pé ọ̀rọ̀ ti dariwo tó bá sọ̀rọ̀ ikú ni fún ó fi rẹ̀ so ìyẹn kò balẹ̀ láti máa sọ̀rọ̀ kó tó ní kó máa sọ ni pé kó tẹ bàbá yẹn lu dáadáa kó jẹ́ kó yé bàbá yẹn pé kò sí ìkọ̀kọ̀ tó máa ṣe nǹkan tó bá ń ṣẹlẹ̀ sí i tó sọ jáde because ó máa ní ìkọ̀kọ̀ tó ṣẹlẹ̀ sí bàbá yẹn ní underground tí ò mọ̀ sí everybody tó jẹ́ pé bàbá yẹn àtàwọn tó ń fẹ́ tiẹ̀ ìkan ló mọ̀ ló ti yé mẹ́ẹ̀ tó lórí ìyá Mohbad ìyá yẹn ò ṣe abiyamọ kò ṣe abiyamọ rárá tó igbe tó ń ké ájò tó ń ṣe àbòsí ni èèyàn tó ti fọ mọ́lẹ̀ èèyàn tí wọ́n jíṣẹ́ fún ẹ bí tọ́kọ tó lóyún ọmọ náà ti jíṣẹ́ fún ẹ àbí ńgbà tó lóyún wọ́n jíṣẹ́ fún ẹ ńgbà tó jíṣẹ́ fún ẹ o wá bí ọmọ tó ti rẹ̀ o wá fi ọmọ lẹ̀ o lọ fún 15 years nígbà tó gbọ́ ọmọ wa dé tí mọ̀lẹ́ tàn o wá padà wá àdádì ẹ jẹ́ ká fi ṣírò ara wa náà ẹ jẹ́ ká rò náà wàhálà ìjókòó wèrè tó lọ jókòó sílé ọmọ yẹn tó ń gba owó tó ń dá owó fún tó ń gba owó yẹn owó ọ̀run ló ń gbà kó kàn mọ́ ní. kò mọ̀ rárá because ọ̀run ló ń jẹ nǹkan tí ò ṣiṣẹ́ owó ẹ̀ ló wá jókòó ló ń jẹ. àtọ́ fún nǹkan ló bí òun ló bí wọn kò ṣe nǹkan tó yẹ kó ṣe lórí ọmọ yẹn gẹ́gẹ́ bí abiyamọ. nǹkan tó bá kàn níbẹ̀ ni pé owó tó bá fẹ́ máa dá fún kò yẹ kó dáwó kankan fún un.
kọ́ máa dáwọ́ yẹn pamọ́ wọ́n lè dáwọ́ yẹn pamọ́ fún ọmọ ẹ̀ tó bá lọ ṣe DNA tó bá jẹ́ ọmọ lónìí tó bá jẹ́ Mohbad lónìí ọmọ so kọ́ fi owó yẹn kọ́ máa fi tọ́jú ọmọ so kò yẹ kọ́ máa dáwọ́ fún ìsìnà kọ́ máa dáwọ́ tó bá ṣe kọ́ kúkú máa dá fún bàbá ọ kọ́ máa dá fún àwọn méjèèjì kò yẹ kó jẹ́ ìyá nìkan náà máa dáwọ́ fún because ájò tó yẹ kó ṣe lórí ọmọ kò ṣe ájò lórí ọmọ yẹn because ìyá ló máa ń ṣe ájò lórí ọmọ tí bàbá ní pé kó wá nǹkan tó ọmọ máa jẹ lọ àti nǹkan táwọn ará lé máa táwọn ẹbí máa jẹ kó lọ sùn kó wá owó lọ tó fi máa jẹun lé tó fi máa ṣètọ́jú àwọn ẹbí ẹ̀ ìyá ní pé kó mójútó àwọn ọmọ o tún wá rí pé o tún rí gbèsè tọmọ ẹ ti gbé pé orin ló ń kọ ayé ló ń ṣe kí tani ìbá sáré tani ìbá tu aṣọ kó sún ọjà mọ́nú kó bẹ̀rẹ̀ sí sáré kó bẹ̀rẹ̀ sí tójú bọlé gbogbo ilé pásọ̀ gbogbo ilé àfà gbogbo ilé aláwo torí ọmọ ẹ. So èmi ò dá bàbá lẹ́bi o ẹ̀bí tẹ́bí kan máa dá bàbá ni pé ọlá kó tètè lọ sí ọmọ yẹn so ó dẹ̀ máa ní reason because gbogbo àwọn ló lóru ó fẹ́ sí ọmọ yẹn ó máa ní reason o aláyẹ̀kẹ́ parọ́ fún mi ó máa ní reason ó ṣe ìyẹn lọ bẹ́ẹ̀ lẹ́yìn lórí àwọn tí wọ́n ní wọ́n pariwo pé wọ́n pa ọmọ yẹn Naira Marley and Sam Larry tí láwọn méjèèjì yẹn wọ́n ní wọ́n ń ṣiṣẹ́ fún ìjọba wọ́n ń ṣiṣẹ́ fún Tinubu wọ́n ṣe kíní kan fún Tinubu gbàgbà ọkọ̀ tí wọn ò bá ṣe kíni tí wọn ò bá gbé gbèsè tó ṣe kíni tó lágbára àwọn ìjọba yìí wọ́n máa fi ti òṣèlú bọ̀ wọ́n á ti ṣòṣèlú bọ̀ wọ́n á dẹjọ́ ẹ̀ mọ́ wọn lọ́wọ́ because kò sí kí ló wà kí ló gbé Samland fóònù nílẹ̀ lẹ́kọ̀ọ́ bíbá yìí lọ sábùjá fún sábùjá ló ti ṣẹ̀ ni Èkó kọ́ ló ti ṣẹ̀ ni kí ló gbé lọ ṣe lọ́ọ̀ ó yẹ kó dá padà sí bí ni but anyway ibi tó bá wù wọ́n kó dá ẹjọ́ yẹn sí tó bá dá ẹjọ́ yẹn tó bá dá inú ọmọ Nàìjíríà máa dùn tó bá dá ẹjọ́ yẹn tí ò bá tọ́ ọmọ Nàìjíríà lọ́rùn ọmọ Nàìjíríà máa ṣèdájọ́ lọ́wọ́ ara wọn kọ́ níyẹn sọ́kàn kọ́ ní sọ́kàn ibi tó bá wù kó máa sákìrì ibi tó bá wù kó máa gbé lọ táwọn ọmọ Nàìjíríà bá ṣe tán láti mú lé wàá mú àfẹjọ́ngún justice la ní tó o bá fún wa ní justice tó tẹ́ wa lọ́rùn ẹ gbàgbé lórí ẹ̀ ẹ níbi ẹ̀ tó wù kọ́ kúrò ní orílẹ̀ kọ́ wọ abẹ́lẹ̀ wàá mú wọn. ẹ ṣe ẹ kú owó ibi tí Nàìjíríà burú sí nìyẹn tí Nàìjíríà bá ti tí Nàìjíríà bá ti rẹ́dì láti ṣe nǹkan ẹ gbàgbé bọ̀tọ́ la pé ìjọba ti tọwọ́ bọ̀ that is why everybody dey calm down pé okay káwọn nǹkan tí ìjọba fẹ́ ṣe because justice la need. tó o bá fún wa ní justice tó tẹ́ wa ní ọrùn ẹ gbàgbé. ẹ ṣe gan ẹ kú ohun ẹ ní sọ̀rọ̀ tán ọpọlọ yóò sì ní dọ́bà ẹ ṣe gan. kọ́ ṣe kí ni kọ́ ṣèwádìí ẹ̀ kọ́ dẹ̀ fi ojú ẹni tó ṣe kí ni tó ṣe bí kọ́ọ̀fì fọ gbogbo aráyé pẹ́ẹ́ni tó ṣe bí rèé o ìgbà ẹ lọ́sẹ̀ wàhálà wọ́n á rìn wọ́n á yan láàrin ìlú wọ́n á fi síbi tó wù wọ́n á rìn síbi tó wù wọ́n wọ́n á rìn sí ibi tó bá wù wọ́n á tẹ́rí sí kò sẹ́ni tó máa ṣàlẹ́jọ bọ́ tó o bá ti fojú aṣẹ bí hàn tó dẹjọ́ ẹ̀rú àwọn òfin o ẹ̀ farafin sí àwọn òfin o tó bá lọ káwọn léyàn wọ́n léyàn wọ́n léyàn wọ́n òfin o ẹni tó lẹ́nu jù wọ́n lọ tó lówó jù wọ́n lọ tó ní fún ọ̀lẹ́ nǹkan lọ jù wọ́n lọ wọ́n pa wọn tó flex àwọn àgbọ̀ pa wọn so ọ̀rọ̀ mi ò ju yẹn lọ. ẹ ṣe gan ẹ kú ohun ẹ ní sọ̀rọ̀ tán ọpọlọ yóò sì ní dọ́bà àmọ́ ẹ jẹ́ ká ní kankan lọ́kàn yìí pé oògùn orí bíbẹ́ nǹkan lóògùn orí fífọ́ o jọ́gù justice kì í ṣe ìdájọ́ gidi èyí tí Ọlọ́run bá lọ́wọ́ sí àmọ́ ẹ jẹ́ ká fáwọn tí wọ́n ń ṣiṣẹ́ ẹ jẹ́ ká fún wọn láàyè kí wọ́n ṣiṣẹ́ wọn kí wọ́n mú dógóńgó tó kò ní jù báyìí lọ lórí ètò fún tòní oníyan ẹṣẹ ọlọ́kà ìṣubọ̀ ẹ̀dẹ́ báwa fìfẹ́ jẹ́ akínyàn dúpẹ́ lọ́wọ́ yín pé ẹṣẹ kú àìbínú tọ̀lá aṣojú àtẹ̀mí àtẹ̀yìn títí wá dìgbà míì táwọn ìjọba fojú rinjú lórí kan ní wo TV pẹ̀lú àkọ́tún ètò míì lórí ètò ọmọ Oòduà àdìgún olódòdó ràwọ̀ náà ni mò ń jẹ́ wọn ò yí padà o ẹ jẹ́ máa fàṣìkò ìdágbére fún yín pé ẹ kú àtàárọ̀ ẹ kú ọrọ̀ ajé ẹ sì kú ojú wòran. Disclaimer: the information provided by the speaker or presenter on the World TV platform during this broadcast is for general informational purposes only.
All information in this broadcast is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. World TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.